ọmọ epo atebu ata lọ́lọ́jọ́ bí ó ní ẹ̀ bá ń kí kókó ọdún. Ẹ bá mi ra ọjàjà ẹ bá ń pọ́lúfẹ́ mi lé. Àyájọ́ ọjọ́ bí rẹ̀ lónìí jẹ́ ọdún ayọ̀ ń lọ sí ìmọ̀ṣe. Olúfẹ́mi ọmọ oyè Eléke wọ́n mọ̀ pé ó nígbà gbogbo. Ọ̀rẹ́ tó mọ yáyí rẹ̀ ló rán mi wá bí. Yétúndé o ọ̀rẹ́ ìgbà ìwé ló ní ìmọ̀ kì í ọ́ nígbè ìjẹgbẹ̀jọ ó ní kí ọbí ológun kẹ́kẹ́. Yétúndé ní kì í ọbí ọlọ́gbọ̀n ọba àbàjá ó ní kì í ọ́ nígbè ìjẹgbẹ̀jọ ó lọ nínú rẹ̀ ọ̀sì ìlọ́kàn rẹ̀. Olúfẹ́mi o wọ́n mọ̀ pé ó nígbà gbogbo ìwọ lọ́lọ́dún òní dákun mọ́ bọ̀ nígbà gèdèlè onípẹ́ṣú. Ijó ní ijó ẹ̀yẹ rẹ̀ ni mo dábí ẹ̀dùn kọ́mọ̀rọ̀ bí òwe. Bàbá àbẹ́jì ilé ìwọ ní ké sí lọ́wọ́lọ́wọ́ gbéra nílẹ̀ ọdí ìdè ọ̀hẹ́ sàrọ̀. Olúfẹ́mi o láti wẹ́rẹ́wẹ́ nílẹ̀ òkútẹ́lẹ̀ àpèlà ní pé wọ́n sí ọ ní báwọn jẹ́ pé ọ̀run alákejì kórí ọjọ́ ogbó. Ìṣẹ̀dá kójọ́ tó kójọ́ gbójú ran bàbá tó bí ọ ní ọmọ lọ ọkọ̀ ọdún. Ọkọ̀ ọdún ọkọ̀ ọdún ọkọ̀ ọdún ọkùnrin dún ọdún rẹ̀ lọ sí ìmọ̀ṣe nínú ọ̀la ti re tọmọ gbogbo taikú ti ṣe balẹ̀ ìwọ̀rọ̀. Bàbá Dávidi lẹ́mọ̀ọ́dágọ́jọ́gọ́jọ́ bàbá ní olúwa níròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọ̀wá nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Bó bá tún di lámọ̀ ọdún kí n rí ọwọ́ bí ìran ni ọmọ bí ọbẹ̀ níbẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ ọbẹ̀ náà wò. Ọ̀pọ̀ ọdún o ìlọ́wáyé odòrílẹ̀ bàbá tó bí ọlọ́mọ èyí onímọ̀lẹ́ rẹ̀ ju ẹ̀ta ní tiẹ̀ mọ́lé bàbá ọmọjọmọ́ lọ. Ìníṣà oyè mọ́jọ̀ ìṣẹ̀sùn bálà ọmọlá rúkẹ́ ìṣẹ̀sùn bálà ọmọdéré ìṣẹ̀sùn bálà ọmọdó tó ń koro ìṣẹ̀sùn bálà ọmọ mẹ́rù gbódógbó ṣáájú nínú ilé wa. Ìṣẹ́ṣẹ́bọ bí kodò ó mọ̀ gbẹ ìkòrò ń ṣẹbọ bí kodò ó mọ̀ fà. Àti sin àti kòrò láwùjọ ńlá bọ́dún bá ti délé Rúkáyẹ̀mí ọmọ ẹlẹ́yẹlé rẹ̀ bẹ́ẹ̀ náà pò kì í bàbá tó bí ọ ní ọmọ. Ọmọ epo atebu ata mo rọ́pẹ̀ sóde mo fàtà ṣe ìbáṣebó kì í bàbá rẹ̀ ni. Ọ̀rí mo rójú epo pọ́n bẹ́ẹ̀ bàrí ọ̀la elépo ń mọ̀dẹ àjèjì òdì. Ọmọ ẹ̀yìn tí pọ̀n rorororo iná sùn wọn òun máa kọ́ iná sùn wọn òun máa bó nílé Rúkáyẹ̀mí ọmọ ẹlẹ́yẹlé rẹ̀. Iná lẹ́rú iná sì lọ́mọ nílé bẹ́rẹ̀ ọ̀la ọmọ elépo tó lóyin. Fèníṣẹ́pọ̀ wo fèníṣẹ́pọ̀ níbàrà rẹ̀ sà nínú wọlé ọ̀nbùpọ̀. Mo ní ọ̀nbọ́lé ọ̀nbùpọ̀ níyàmọ̀dẹ̀ là. Ọmọ rẹ̀ sà ọmọ epo atebu ata Olúfẹ́mi o. Lẹ́mọ̀ dágọ́jọ́gọ́jọ́ ọ̀pọ̀ ọdún ní ọ̀sìnkú àṣeyẹ ọ̀ nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Ọdọọdún ní láǹso lógúnlógún. Ọdọọdún ní kànṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bó bá tún di níwòyà mọ́dún kọ́ sí ilé nínú owó nínú ọ̀la nínú rẹ̀ gbogbo. Níre ojú rẹ̀ là fi wọ́n ọmọ tuntun níre là sọ̀rọ̀ àtàrẹ ìrè owó kó wá orí. Olúfẹ́mi o ìrè ọmọ kó wá orí rẹ̀ àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kó sì wá orí. Ní báwọn gbélé wòran òde. Ijó àjùmọ̀jò kò ní jíjó wọ nìkan lójú àgbo. Àbújá lọmọ wa títí ṣiṣẹ́ ajé ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ilé-iṣẹ́ rẹ̀ oníjóná ọ̀nìrẹ̀lẹ̀ ọ̀sìn mọ̀ gani. Bọ́ba ti lọ kọ́mọdé ọ̀nìrajò àlọ́ọ̀dẹ. Olúfẹ́mi ẹni tó bá lọ níbọ̀ lọ ní débálé. Ìyẹ́ ni wọ́n mọ̀ wò wọ́n nírẹ̀ ẹ̀mú láéláé. Lágbára Elédùmarè ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́ ní báwọn náà jà wàràwàrà nígbè gbúrú jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra. Bó bá tún di níwòyà mọ́dún bá mi àgbàlagbà òye. Bó bá di níwòyà mọ́dún kájọ fà ìkúdẹ́gbẹ̀ra ni ọmọ bẹ ọbẹ̀ níbẹ̀ṣù àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ ọbẹ̀ náà wò. Nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Olúfẹ́mi ọmọ pọ̀ ọdún o.